gbogbo mi parapọ̀ wọ́n láwọn ò ní bólókun ṣe olókun lẹ́ẹ̀ bá mi ṣe ni ó ní pé táwọn ọmọ ní pèsè tí máa pẹ̀yà fún sóòlù dúró tí máa pẹ̀yà fún sóòlù dúró bẹ́ẹ̀ ló tẹ̀sán ìwọ náà. tí ẹ bá ti gbá ilẹ̀ àyíká tán kó gbìyànjú kó gbé ilé ìsókè kó gbá a bẹ́ẹ̀. èmi ti mọ̀ nígbà tó ní sanwó lé nígbà tí ẹgbẹ́ dáàbì ìbílẹ̀ ti kó bí sínú àròfọ. ọ̀sẹ̀ transfer owó àjọ alájọ sólóso. lọ́ọ̀kàlẹ̀ gbà máa tẹ̀ fún àlẹ́ fànà. My good customer. Thank you. tó bá ní interest ní lẹ́yìn. àwọn sùn bí láì. ẹ̀yin kọ́. wà á jẹ́ kí mi sọ kí ni kan fún ẹ. God conquer the world. wà á jẹ́ kí mi sọ kí ni kan fún ẹ. God conquer the world. jẹ́ kí mi sọ kí ni kan fún ẹ. ee mo bọ̀ jẹ́ kí mi sọ kí ni kan fún ẹ. wo àwọn lè máa ṣe lére èmi ò sìn ọ lọ báyìí ni o. tó kù ní. ìdá o ọ̀gá ìyá àkọ́kọ́ yẹn ní alágbòkà